Ajíṣọlá ni wọ́n máa jowú ìyọkọ lẹ́nu pàpà pupa fìjàgbá àjà. Ojú ló ṣe méjì àwòrán ni, ẹsẹ̀ ló ṣe méjì ayé ẹ̀nà. Bí ìbàdí ló bá ṣe méjì àjòkó lórí ẹ̀ ní téńté. Ogójì èèyàn dúró, ọgọ́rin ẹsẹ̀ ní jẹ́. Ọ̀jàjà ń jàjà, níjẹ́ jájá nírèsí ẹlẹ́rìn. Igbó ẹlẹ́rìn sọ pọ́jà bàbá òun ni. Òkó sọ pọ́jà bàbá òun ni. Àgbàjá wá sọ pọ́jà bàbá òun ni. Wọ́n wá kó wọn dilé Aláàfin Ọ̀yọ́ Abíọ́dún ní jẹ́. Ó ní Igbó ẹlẹ́rìn máa náà já bàbá rẹ lọ. Okorese máa náà já bàbá rẹ lọ. Àgbàjá máa náà já bàbá rẹ lọ. Kò pẹ́ kò jìnnà, ọjà òun ló di nílò nírèsí ẹlẹ́rìn. Wọ́n pé òun ló di nílò lágbàjá ilé. Ajíṣọlá ọmọọba kẹlẹ́ǹdùgún. Ààrẹ gàdàgùdù ọba àgbàjá. Igbó ẹlẹ́rìn ọmọ aṣojú bíi lílà rọ́bà. Oko níyàn ọmọ wèrè làgbà. Oko tẹ́mi lẹ̀mí ìbá torí ẹni wá. Ajíṣọlá ohun tí mo bá wájú torí ẹni lọ. Òkàlàkẹ́ ni wọ́n máa jẹ̀gbìn ọ̀ranyàn. Òpè má pé ń kú ọmọọba fìdíjẹ ẹ̀lẹ́ńkẹ́ ni wọ́n ń pọ́n kí ilé bàbá táwọn ẹ̀ka lè láyé.